òpó múlẹ̀ o máa ń jalè kàn òkúta gidi gbòǹgbò gidi òpó tí ò nílẹ̀kùn ẹ̀hún wẹ́wẹ́ ni wọ́n fi ń délé ní máa ń jalè kàn ọmọ yàmùyàmù yàmùyàmù ṣẹ̀kẹ̀ tí í ṣe fún jàláì lápá òpó ẹyẹkẹ́yẹ níjẹ ní gbangba oko onísàmíọ́dà láṣọ alárìndù ní ṣòkòtò ọmọ gàwátà tí mo lóòótọ́ ọmọ èṣù tí mo kó lóore jẹ òpó kásùn méjì ara ń gbóná títí òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì òpó kọ̀rọ̀bìtì òpó kájà kárọ̀yọ́ kámẹ́ni tó lọ́ba nínú wọn òpó ẹlẹ́gbàgbèjì aṣọ òpó náṣọ ńlé ó kó yẹ̀yẹ́ wọ̀ ọmọ onímẹ́nugún ó mọ̀ṣọ́ ó mọ̀yẹ òpó.